ni mo fẹ́ sọ̀rọ̀ sí àwọn ọkùnrin wa. Ṣe pé sọ̀rọ̀ sí mo kò fẹ́ gbà yín níyànjú ni. Mo fẹ́ kí gbogbo ọkùnrin tó bá wà níbí, a máa sọ pé obìnrin ló ń raise ọmọ náà, ọkùnrin náà láyé tá a wà ń sìn yìí, ọkùnrin gbọ́dọ̀ wà involved nínú ayé àwọn ọmọ. Ó important gidi gan, ó ṣe pàtàkì. Nísìnyí kí ọkùnrin kan dìde lórí ìjókòó kó bẹ̀rẹ̀ sí wà involved ní life àwọn ọmọ wọn. Tí a bá fẹ́ ní new generation tó ń bọ̀ yìí, tí gbogbo àwa tá a wà ń bí, ọ̀pọ̀lọpọ̀ wa àti lè wà ní our 50s 40s 30s, the generation tó ń bọ̀ lẹ́yìn wa, tí a bá fẹ́ kí wọ́n pasán pátápátá kó máa sound like that guy, SRE guy yẹn, a gbọ́dọ̀ dìde máa make àyè fún àwọn ọmọ wa, especially ọkùnrin láti take this battle from us nígbà táwa ò bá sí bí mọ́, tá a bá fẹ́ kí ìran wa kó pasán. Because kẹ́ imagine irú ọ̀pọ̀lọpọ̀ àwọn Gen Z la máa pè ní, tó ń ronú bí SRE ìgà tó wà nígboro. Ṣebí lè tiẹ̀ ń sọ̀rọ̀ àárí ibi tí ọpọlọ ẹ̀ tó kù sí. Wọ́n pọ̀ rẹpẹtẹ nígboro bẹ́ẹ̀ yẹn tẹ́ pé wọ́n ń wá sírú ètò táwa ń wá yìí, wọ́n pọ̀ bàjẹ́bàjẹ́. Tẹ́ bá invite wọn wá síbí, nǹkan mìíràn wọn tiẹ̀ ní dá yín lóhùn ni, because they are not interested. Party kìíní DJ party, ẹ máa rí wọn lórí YouTube, DJ party ni ibẹ̀ ni ọpọlọ gbogbo wọn wà. Sọ́gbà tó bá lọ sírú kan bẹ́ẹ̀ táwọn western nations tó ń dá sílẹ̀ láti mú ojú wọn kúrò ní the real thing tó ń lọ gangan nínú ayé yìí, bí gbogbo wọn ṣe máa sound ní SRE ìgà yìí ṣe ń sound. Tá a bá fẹ́ kí àwọn ọmọ wa, ẹ wo bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀ nísìn, ó ń dùn wá bí bọ́ yẹn ṣe sound. Èmi tẹ́ sọ pé tí máa mọ̀ yẹ́ ẹ̀ máa lọ bá yẹ́ ẹ̀ pé nǹkan ti ṣe yín o, tẹ́ ẹ̀ mọ̀ tọmọ yín bá ń sound bí relé toró sọ ó ní òun lè kọ́ Yorùbá tó bá wúlò. He said that. Gbogbo àti ẹ̀ miss point, he said it from his mouth. Ó ní nǹkan tó máa mú òun kọ́ Yorùbá ni pé tó bá wúlò fún un. Ó dẹ̀ ní ọmọ Ilé-Ifẹ̀ lòun. So ẹ jọ̀ọ́ mo ń bẹ gbogbo, a gbọ́dọ̀ wà intentional láti máa raise àwọn ọmọ wa ń sìn. We need to start talking to them. A gbé ní bóyá à ń gbé lórí ilẹ̀ wa ní ilẹ̀ kóòtù àjíire ni, àbí à ń gbé ní outside, wherever tá bá ti ń raise àwọn ọmọ wa, a gbọ́dọ̀ máa bá wọn sọ̀rọ̀ gidi sí ni o. Intentional parenting. Bó jẹ́ 1 hour in a day, a gbọ́dọ̀ make impression yẹn sí life wọn nísìn. Bó ṣe ń kéré tó ń lọ yìí, we have to make that impression, because they are impressionable. Impression a gbọ́dọ̀ make it in life wọn sì pé bí nǹkan ṣe ń lọ lélẹ̀. Ẹ wò bí bọ̀bọ́ yẹn bó ṣe ń sound, gbogbo nǹkan tó ń sọ jáde lẹ́nu, pẹ̀lú bó ní òun ṣe sọ òyìnbó tó bí ọ̀pẹ rẹ̀, nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀, in fact ó yẹ kéèyàn máa ké ni, because there are millions of him lórí ilẹ̀ wa, millions. Àwọn yìí dẹ̀ ló máa di politician lọ́la. Àwọn yìí dẹ̀ làwọn politicians, so àwọn Asian politicians tá a ní lórí ilẹ̀ wa tó wà ń bẹ̀ ń sìn, irú wọn náà máa ń pàṣẹ ìjọba lé lọ́wọ́, irú wọn náà máa ń wá láti groom, láti pàṣẹ ètò ìlú lé lọ́wọ́. Because irú àwọn tá ti wake up wọn ò fẹ́ wa, irú wọn yẹn normal, because kán lè continue slavery tí wọ́n gbé wa sí, irú wọn náà máa ń pàṣẹ ètò ìjọba lé lọ́wọ́, because ó lè sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀, so ó máa impress wọn dáadáa. Irú ẹ̀yẹn náà máa pè mọ́ra tó máa gbé ètò ìjọba lé lọ́wọ́. Ká imagine 20 years time, nǹkan tí irú SRE ìgà yìí tó máa dánwò lórí ilẹ̀ wa. Ṣé irú yẹn ló máa sọ pé ẹ jẹ́ kán make a mandatory kí gbogbo ọmọ ìlú ẹ̀ kọ́kọ́ Yorùbá, ẹni tó sọ pé òun ò ní interest ọ̀tí tó bá wúlò fún un. He said it. Ó sọ fúnra ẹ̀ jáde lẹ́nu. Ó sọ ẹni tó bá wúlò fún un lòun máa kọ́ èdè bàbá títí ẹ̀. Ṣé irú yẹn ni tó bá di ọ̀la táwọn òyìnbó bá nawọ́ sí Ilé-Ifẹ̀ fún, tó ní ọmọ Ilé-Ifẹ̀ ni o, tó bá nawọ́ sí Ilé-Ifẹ̀ fún, kọ́kọ́ wọlé ni. Ṣé irú yẹn nígbà tó bá nawọ́ sí Ilé-Ifẹ̀ fún pé ibi
tí àwọn baba ńlá yín wà yẹn a ní ìdí ibẹ̀ yẹn because wọ́n ti detect pé mineral kan wà abẹ́ ibẹ̀ láti gbogbo satellite tán náà wọ́n máa ń launch lọ sí outer space tó fi ń spy gbogbo ilẹ̀ onílẹ̀ tó ń mọ ibi tí mineral deposit wà nígbà tó bá náwó ọbẹ̀ fún pé ibẹ̀ làwọn fẹ́ tó parọ́ fún tó gbé nǹkan kan lé lọ́wọ́ ṣé kò ní demolish gbogbo nǹkan tó wà lórí ibẹ̀ kò ní gbé fún wọn ni ṣé kò ní gbé fún wọn ní irú that guy because kò wúlò fún now a máa ní àtìgbà tẹ kúkú ti wà ń bẹ kí nìkan tó wúlò fún kò kúkú wúlò kò kúkú kò ṣe kankan fún wa as a race now why not give it to them ṣèbí wọn kàn fẹ́ ṣe experiment kan bẹ́ẹ̀ ni ṣèbí wọn kàn fẹ́ dá kinní kan síbẹ̀ ni ṣèbí wọn kàn fẹ́ ṣe kinní kan he will do it kò tiẹ̀ ní ìró lẹ́ẹ̀mejì tó máa fi sell out gbogbo ilẹ̀ wa pátá a lot of people join wa lórí tẹ bá gbọ́ nǹkan tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ submission yẹn ọ̀pọ̀lọpọ̀ wa ń bì màmá kéènì later ló ṣe wá turn ọ̀rọ̀ around pé ṣèbí local champion wa no ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ó ní kò sí kankan tí a amount sí from his mouth kò sí kankan tá a ṣe that's what he was saying ẹ jọ mo bẹ̀ yẹ ọkùnrin because it's only a man that can raise a man that can raise a boy to be a man and bọ́dẹ̀ ṣe ti da ilẹ̀ wa padà tó ti dorí ẹ̀ kodò ó sì tó jẹ́ pé ó ti di patriarchal tó jẹ́ pé ọkùnrin ló ń handle everything ẹ̀yin ọkùnrin ẹ dìde ẹ raise àwọn ọmọkùnrin yín dáadáa o you have to be involved in their life lóbi tá à ń bá a lọ ẹ̀ otherwise àwa gan tá a jẹ́ òbí wọn gan wọ́n á tà wá eléyìí ò tẹ̀ ń ṣe títà lórí wọ́n máa pe àwọn ọ̀tá wá ẹ wá kó wọn lọ́wọ́ kúkú wúlò nírú nǹkan tí bọ̀bọ̀ yẹn ń sọ tírú ẹ̀ tí wọ́n bá dàgbà don hold position ṣé àyè ń sọ̀rọ̀ àwọn èyí tó wà ń bẹ̀ yẹn child's play ni àwọn èyí tó wà ń bẹ̀ yìí ló máa jẹ́ nǹkan tó máa ṣe fún wa it's going to be a child's play wọ́n máa dídì kẹ ẹ wá kó wọn ẹ kó wọn lọ sí láàbí bójú ọ̀gá àwọn lẹ lè yọ kẹ trade ẹ sanwó ẹ fún wa àfi ṣe nǹkan tá a fẹ́ fi ṣe mi they will do it wọ́n máa ṣe wọ́n ní ṣèbí wọn kúkú wúlò lẹ́yìn tó lè sọ pé déèjì òun bá wúlò lòun máa tó kọ kí ló fẹ́ tèkè láti ta àwọn older population ẹ̀ kó fi gbowó pé torí ó fẹ́ impress àwọn western world kan tèmi ní kí n sọ nìyẹn o so ẹ jẹ́ dákẹ́ níbi. ẹ ṣé gan ìyá wa. ìyá mi ẹ ṣeun gan bọ ìṣòro tó wà ń bẹ báyìí ṣé àwa bàbá tá a wà ní ṣọ́ọ̀ṣì tá a wà ní mọ́ṣáláṣí ṣáwà ní àráyè ọmọ anyway a fáwọn ilé ẹ̀mí mímọ́ lọ́wọ́ kí ẹ̀mí mímọ́ kó máa bá wọn sọ̀rọ̀ kó ṣe atọ́nà fún wọn nǹkan tó máa sọ fún wa ń ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. ẹ̀mí mímọ́ yẹn náà lòun náà fi bà ayé wa jẹ́ ẹ̀mí mímọ́ imaginary fiction tó wà nínú fictional character tó wà nínú ìwé kan òun náà ni nà nǹkan tó fi bà ayé wa jẹ́ kọ́ nìyẹn nǹkan tó jẹ́ reality tí à ń fojú rí tó yẹ kán sọ fún àwọn ọmọ a máa gbé ìrètí àwọn ọmọ wa lé just a fiction téèyàn kan kọ síbì kan ìwé yẹn gan jẹ́ fiction already then another fictional character in a fictional book ó jẹ́ ẹ wo iṣẹ́ wa o nǹkan ti ṣe wá gidi gan so ọba táwọn wake up we need iṣẹ́ wà lọ́wọ́ we need to buckle up kó tí mo kàn lè sọ nìyẹn I need àti buckle up o. ẹ ṣé gan. mo pèdè kan ní ìbẹ̀rẹ̀ nígbà tí bàbá Karachi wà nílé kan tó jáde díẹ̀ ṣe rí iléèwé àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dá sílẹ̀ àwọn tó jẹ́ slave returning ni ó bẹ̀rẹ̀ tọkọtaya tán bẹ̀rẹ̀ àwọn gbìyànjú láti fíksì láti balance western education tán kọ́ nígbà tán kó wọn lọ sóko ẹrú àti structure ẹ̀kọ́ táwa ní ní ilẹ̀ adúláwọ̀ wọ́n fẹ́ mix méjèèjì pọ̀ kí wọ́n balance ẹ̀
they were Methodist Methodist kìíní náà ti train ni wọn nílùú òyìnbó ṣòye yín ibi tá a ti máa mọ̀ páwọn èèyàn ń ṣiṣẹ́ pọ̀ fúnra wọn tí nǹkan yóò dẹ́yìn yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ní missionary bá wọn ṣe nínú òwò ẹrú òwò nǹkan nǹkan tó máa ń sọ ṣe rí ńgbà tẹ́ àwọn èèyàn ń bẹ̀rẹ̀ skúùlù yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ táwọn èèyàn yìí rí procedure tán fi ń kọ́ wọn tán rí wípé nǹkan yìí bó ṣe ń bá lọ yìí tó bá bẹ̀rẹ̀ sí ń train àwọn èèyàn nílànà yìí àwọn pípù yìí máa gbọ́n jù wá lọ wọ́n kíìkì wọn out ó dá ìjẹ̀sílẹ̀ láàrin the Methodist and the Anglican wọ́n jẹ́ àwọn kí náà porúkọ ẹ̀ àwọn ará òyìnbó wọn yìí ó dájà sílẹ̀ láàrin wọn at the end of the day Anglican wọ́n gba ibẹ̀ yẹn wọ́n gba school yẹn wọ́n rename as I think St. Thomas àbí nǹkan kan náà padà name school yẹn sí wọ́n wá gbé ṣé fresher àbí nǹkan kan òun lórúkọ missionary tán padà wá gbé sórí iléèwé yẹn ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ń spread out from Badagry wọ́n wọ gbogbo ibi tó yẹ kán gbogbo inú ibi tán fẹ́ wọ̀ lọ with their own structure plan ni wọ́n tán gbé dání ṣùgbọ́n ṣẹ́rí tán bá máa sọ̀rọ̀ yẹn fún àwọn ènìyàn wọn ò ní sọ ìtàn yẹn láti bẹ̀rẹ̀ wọ́n kàn gbé lérèfé missionary ńgbà tán change orúkọ ẹ̀ sí St. Thomas àbí nǹkan kan yẹn wípé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí build school káàkiri wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ àwọn èèyàn ní èdè wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ àwọn èèyàn lóríṣiríṣi wọn ò ní sọ ìpìlẹ̀ wípé the original black people tán bẹ̀rẹ̀ wọ́n kíìkì wọn out ni wọn ò ní sọ mọ́ ìtàn tán máa ń sọ fún àwọn èèyàn a dẹ̀ tún rí wípé wọ́n sọ̀rọ̀ nípa Mary Slessor pé wọ́n pa twin ní kí lorúkọ ló ní Calabar àwọn Calabar ó sọ̀rọ̀ ń pẹ̀ now ìgbà táwọn èèyàn dig into Calabar gangan wọ́n realize wípé Calabar gan fúnra wọn àwọn náà máa ń hádọ̀ twin bíi tiwa ni wọ́n tiẹ̀ ní òrìṣà tó jẹ́ wípé ó wà lára àwọn dominant òrìṣà wọn tó ní í ṣe pẹ̀lú ìbejì òun náà ló pe olè kó wá jà òun náà ló tún pe olóko kó wá mú òun ló bẹ̀rẹ̀ sí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ àwọn ọmọ wọn kéékèèké nínú ìjọ ẹ̀ wípé òrìṣà tẹ́ ń forí balẹ̀ fún o òrìṣà burúkú ni o òrìṣà abéjì òrìṣà burúkú ni o upon indoctrinating àwọn èèyàn yìí wrongly àwọn ló lọ sínú ìgboro tán bẹ̀rẹ̀ sí lọ ń canvas àwọn èèyàn pé anything twins ẹ bẹ̀rẹ̀ sí ń pa so as to eradicate that òrìṣà ìbejì tí wọ́n gbé dání kó tó di pé gbogbo àwọn ìlú mọ àṣírí kan tó kick against ẹ̀ kan tó lè jáde inú tẹ̀ wọ́n sọ wípé wọ́n lè jáde nínú Calabar wọn ní kọ́ sínú ìtàn wọn tí wọ́n ń sọ káàkiri so ìyẹn náà bá yẹn then another thing ṣe rí kí ni nǹkan tí wọ́n ń pè ní téèyàn lè sọ wípé ìlú tó ń tẹ̀síwájú ó ní ìlú tó jẹ́ wípé kí ni ìṣòro tó lè ní òkè ó lè identify pé ìṣòro leléyìí lẹ́yìn ìgbà tó bá identify ìṣòro yóò wá sọ pé òkè solution sí ìṣòro leléyìí nínú àwọn ìtàn Ifá kan ó sọ̀rọ̀ wípé nígbà tí gbogbo àwọn èèyàn àwọn òrìṣà yòókù tán bá lọ tán ṣe wọ́n máa rí wípé ìdájí àárọ̀ inú lè mọ̀ pé báwo ọkùnrin yóò sùn kò ń jẹun ni kò ń ṣe ni nígbò ìyá wọ́n fi èèyàn kan sí pé òkè kó lọ kọ́ ẹ̀kọ́ pé báwo lògùn ṣe ń ṣe bó ṣe ń ṣe ó ní orúkọ tó ń jẹ́ ògùn ó wà ní nǹkan tó kọ́kọ́ ro nǹkan kan lọ́kàn tó mọ̀ páwọn èèyàn nílò nínú ìlú wọn ò ti rọ nǹkan yẹn yóò ti rọ jáde tí a bá gbé sí orí gègé pẹ̀lú ìrònú bó ṣe yẹ kéèyàn ronú ó ń train ẹ̀ pé kọ́kọ́ identify problem tó wà ní societal problem tó o bá identify ẹ̀ tán ọ̀nà wo ló lè gbà tí wàá fi solve that societal system problem tó wà in that regard o ti identify problem o ti wá solution sí problem o ti contribute sí society the growth of that society ìyẹn gangan ni education tí everybody nílò kì í ṣe indoctrination táwọn ń gbé wá pé
tí má gbẹ́sẹ̀ kan ìwọ náà gbẹ́sẹ̀ kan tẹ̀lé mi lẹ́yìn, tí má yà sọ́wọ́ ọ̀tún ìwọ náà yà sọ́wọ́ ọ̀tún, tí má yà sọ́wọ́ òsì ìwọ náà yà sọ́wọ́ òsì. Ìyẹn kọ́ nǹkan táwọn gbé wá nìyẹn. Ṣùgbọ́n àwọn ancestor wa, they are problem solving people. Tí ìṣòro bá wà wọ́n ń wá solution sí within their own environment. Wọ́n pè kankan ní oko ọba. Oko ọba, gbogbo ẹbí kọ̀ọ̀kan ó ní oko kan tán jointly tán máa ro, tán máa ní òkè o nǹkan tá a bá rí láti bí o ọba la fẹ́ kó fún. Kán tà á, tán bá tà á owó ẹ̀ náà fi máa ṣe ètò ìlú, bóyá governmental system ní o gbogbo ẹ̀ ní o, kò sẹ́ni tó kọ́ wọn níyẹn, wọ́n ń rò láàrin ara wọn and they were successful. Kí wá ní nǹkan tí àwa ń gbé tá à ń gbìn tá à ń sọ wípé òkè o western education yìí o àwọn ló mú wá, àwọn ló mú best wá fún wa. Ẹ jẹ́ ká ti ẹ̀rọ nǹkan ẹyọ kan tán mú wá tí ì ṣe wípé at the end of the day gbogbo ilé ayé ló ń dàrú. Now Sherry, in the mindset of these our Gen Z people, nǹkan tó ń wá òun ni nǹkan tí a lè ní mọ́tò tó ń fò, mọ́tò tó ń rìn, mọ́tò tó ń ṣe lè bàálù tó ń fò lójú òfurufú, òun ni nǹkan táwọn ń pè ní ìlọsíwájú. Ṣùgbọ́n tá a bá wo effect gbogbo ẹ̀, ṣé kò padà sí kò máa pa ayé lára? Mo lè sọ fún èmi máa ń sọ fáwọn èèyàn pé kò sí nǹkan tó yìnbó ń ṣe ní ìsìn táwọn ancestors wa ò ti mọ̀ tí wọ́n dẹ̀ lè ṣe. Ṣùgbọ́n at the end of the day wọ́n máa ń ro ripple effect ẹ̀ pé nǹkan yìí tá a bá ṣe in commercial purpose ṣé kò ní destroy order of nature. Tán bá ti lè mọ̀ wọ́n stop ẹ̀ síbẹ̀ pé nǹkan yẹn fílẹ̀ bẹ́ẹ̀ pé mo lè ṣe oògùn kan, mo lè ṣe kinní kan, ṣùgbọ́n oògùn tó fẹ́ ṣe yìí á nílò kápá màálù kápá ńlá bíi 200 kápá kinní kan pé àlàyé ọ̀gá wá nígbà tó bá nítorí oògùn ẹyọ kan ẹ pa kìnìún 200 tí wọ́n bá ní lọ́wọ́ tèmi ní lọ́wọ́ tẹ́lòmíì náà ní lọ́wọ́ tí professor ní lọ́wọ́ tí bàbá mi Ṣọlá tán ní lọ́wọ́ tí everybody ní lọ́wọ́, ẹranko wo ló wá máa kù mọ́nú igbó? Wo iṣẹ́ tó ń sọ yìí ẹja filẹ̀ bẹ́ẹ̀, ẹja tún ronú ọ̀nà míì tá a lè gbé gbà. Ó túmọ̀ sí wípé wọn go against nature, order of nature. Ṣùgbọ́n àwọn tẹ̀yìn ń ronú pa wọn, tẹ̀yìn sọ̀rọ̀ pa wọn, they care less about nature. The moment tán introduce industrialization sí wọn, the mechanized system tán introduce ẹ̀ pé àwọn lè ṣe mọ́tò tractor ti dé o, kinní kan ti dé o, fossil fuel, they don't care. Wọ́n nílò láti jókòó kan rò wípé 100 years from now, 200 years from now, kí ni nǹkan yìí ló máa padà ṣe. Now ní ìsìn wọ́n ti destroy ozone layer lọ́dọ̀ wọn tán, wọ́n ti destroy everything tán, àwọn náà ló tún wá ń padà wá tán tún ní ó dá o ẹja go carbonless, ẹja ṣe kinní kan. Ṣé ìyẹn náà ń pè ní nǹkan téèyàn lè sọ wípé ó ń mú ayé gbádùn lẹ́rọ̀ tí ò ní affect ẹranko, tí ò ní affect ẹja, tí ò ní affect àwọn èèyàn, tí ò ní affect igi? Ẹ wo gbogbo òlù tán dé, ẹ wá dúró àwọn igi tán gé dànù, ẹ wo àwọn indigenous plants. Èmi àti ọ̀gá mi kan jọ ń sọ̀rọ̀, ó ní tí a bá wọ botanical garden kí náà ń porúkọ wọn àwọn Roman Catholic, pé tá a bá wọ botanical garden wọn ní kí lorúkọ ìlú wọn tán wà yìí ní Rome tí wọ́n gbéra wọn sí Vatican. ó léèyàn máa káwọ́ sérí ni Vatican ẹ ṣe bàbá mi. Ó ní ewé míì tẹ́ ẹ̀ wá kẹ́ tó rí ń bì ó lẹ́rìí lọ́dọ̀ wọn. Ó ní kí ni nǹkan tán dẹ̀ ṣe? Ó ní gbogbo ibi tán dé tán bá ti lè mọ usefulness of that thing, ó ní wọ́n máa tàn yín, wọ́n máa pretend pé kíni nǹkan tí kìíní ń ṣe. Ó ní gbogbo báyìí ń ṣe yẹn wọ́n ń bu yẹ̀pẹ̀, wọ́n ń bu gbogbo ẹ̀, wọ́n lọ ń try ẹ̀ lọ́dọ̀ wọn. Ó ní tó bá ti lè wù tó survive lọ́dọ̀ wọn, ó ní nǹkan tó kù ní wípé they will destroy it lórí ilẹ̀ tiyín kí nǹkan yẹn má wù mọ́. Àwọn tá a dẹ̀ ń gbé tá à ń pọ́n gẹ́gẹ́gẹ́ nìyẹn. Àwọn tá à ń gbé tá à ń pọ́n gẹ́gẹ́gẹ́ tá à ń sọ wípé àwọn lè yan Ọlọ́run, àwọn ló mú ẹ̀sìn wá, àwọn ló là wá lójú. Bí ìgbà tó jẹ́ pé àwọn bàbá tí wọ́n ń de òwú dúdú mójú ni náà fi ń rìn.
ìgbà táwa ti ń ṣe fractional distillation epo pupa fractional distillation complete ni ìran wọn ò ń para wọn ò mọ bó ṣe lè para wọn ò mọ bó ṣe lè ṣe ọṣẹ àwọn bàbá tí yín dẹ̀ ti ń ṣe fractional distillation tán fi ń ṣọṣẹ tán fi ń ṣòróró jáde but ẹ̀yin ò rí yẹn as education ẹ̀yin rí pé ó wà primitive nǹkan tán kẹsẹ̀ bọ́nú ẹ̀ tán fi ń ṣe but àwọn bàbá yín ló ń gbà tí wọ́n tán fi lò gbà tí wọ́n fi tọrọ jẹ ṣùgbọ́n àwa tá a láàgbà bíbélì sọ́wọ́ lónìí tá a gba kùránì sọ́wọ́ lónìí kí ló ti dà fún wa à ń tọrọ jẹ ní aṣọ òkìrìkà lásọ ní bẹ́ẹ̀ ṣaṣọ nílé tí gbogbo wa ń wọ̀ kiri àdé sọ wípé wọ́n fún wa ní best education tẹ́ gbé fún wa tá a lè solve problem a lè identify problem débi pa solve ẹ̀ àwọn ancestors wa wọ́n lè identify problem fúnra wọn wọ́n dẹ̀ ń solve problem yẹn fúnra wọn wọ́n bá dẹ̀ tún grow tán at a stage wọ́n tún ṣe business pẹ̀lú gbogbo àwọn neighboring states irú business wo náà ń ṣe wọ́n identify problem táwọn ìlú tó yí wọn ká ní ìlú tí ò ní aṣọ òfì wọ́n máa bára wọn sọ̀rọ̀ pé ó dà pé ìlú tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wa wọ́n mọ̀ láìka aṣọ òfì wọ́n mọ̀ láìkì ìlẹ̀kẹ̀ ẹjẹ́ á bá wọn produce ìlẹ̀kẹ̀ in large quantity ká tà fún wọn ká tún fi sọ̀rọ̀ ajé wa a dẹ̀ ń sọ pé àwọn èèyàn yẹn ni ò lájú àwọn èèyàn yẹn ló wà primitive. mute sir àmọ́. gbọ́yìn lẹ́ máa sọ̀rọ̀. mo rò pé àmọ̀ yẹn fẹ́ sọ̀rọ̀ ni. ó yẹ ẹ jẹ́ kó ṣe àmọ́ wọ́n á gbọ́yìn ẹgbóhùn sókè. ẹ jẹ́ kí ẹ má káàbọ̀. jẹ́ kí àmọ́ ní excuse kan nígbà yìí o ẹ jẹ́ kó sọ̀rọ̀ àmọ́ ẹ bá wa sọ̀rọ̀. What Chief Awolowo was saying in one of his books, I think Pathway to Nigerian Freedom. Your identity as a Yoruba man is sacrosanct to you becoming a Nigerian in the first place. So if we are losing all those values and take so àwọn ìtàn wa fáwọn ọmọ wa, you know, there is already a problem. So I think Western education ó pẹ̀lú ẹ̀, but at the same time, I know we have a lot to answer for because gbogbo àwọn tó yẹ kó pick up mantle yẹn after Chief Awolowo to make these policies in our schools, they did not do that. So problem ta ní nìyẹn, and how do we start looking at that now? We have to go back to the basics and try to reintroduce àwọn kinní wọ̀nyí because àwọn kinní wọ̀nyí, in fact, in a lot of Nigerian homes nsìn, àwọn èèyàn ò sọ Yorùbá sẹ́wọ̀n ọmọ wọn mọ́, which is deeply sad. Tẹ́ bá lọ lé wọn báyìí òyìnbó làwọn máa sọ kùrà because they have seen it as an anathema wípé you know what, baby, this doesn't get me anywhere. So a gbọ́dọ̀ reinvest into that culture because wọ́n ní pé òrìṣà tá a bá fọmọ kí ló máa ń ṣe ó máa ń parun ní kọ́lá pé mò ń pòwe lẹ́yìn níwájú ẹ̀yìn bàbá àtìyá mi, but the point tí mo ń ṣe àti make ni pé if we are not being intentional about our language, which is the first and foremost, I lè criticize Western education for all it is, but àwa gan a ní iṣẹ́ láti ṣe in the way we carry ourselves, in the way we carry our values, in the way we carry our culture, and that is the problem. See, bá sọ ìtàn wa fáwọn ọmọ wa, òun ni àjèjì kan máa ṣe wá from anywhere tó máa sọ pé Èkó is a no man's land. So we have to tell people our history. We have to let them know àwọn ipá tí àwọn bàbá wa, particularly Chief Awolowo and all those formidable men of integrity tí wọ́n ṣe fún wa. But if I can assure you, a lot of our Gen Z, they don't even know who Chief Awolowo is. So that is the problem we have. So we need to reintroduce this history into our primary, secondary school. Tell them where they come from. Tell them àwọn ipa táwọn bàbá yẹn kó, you know, to the liberation of Nigeria tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. And that is where I'm coming from. So it is not just a Western problem. We have a lot to answer for too. Mr. Tom by 10 ẹ ṣé gan. Mo kàn ní béèrè kan fún yín. Nǹkan tẹ́ sọ ẹ right o, ẹ má rò pé bí a mọ̀ ń go against yín.
before kí òyìnbó tó dé, do we know our history? Of course, we do know our history by oral tradition. You Okay. know, And it those was oral passed down and traditions passed was down. carried on from one generation to another generation. Ben, sir. And we didn't have any problem of losing our language, or we didn't have any problem of losing those history, right? Ben. Now, ṣé realize pé àgbà tí òyìnbó ti dé ni àti ní this problem? We can say that, but at the same time, no. The obey me. ṣé rí kẹtẹ ń sọ yé mi? Ben. But ṣe rí I need ọpọlọ tí kò ń ṣe ọpọlọ, and we need people that love I their I think land I think deeply. where the problem is, ni wípé kò sí synergy. There has to be a synergy between nǹkan tá a mọ̀, nǹkan táwọn bàbá wa fi fún wa, gbogbo nǹkan tí wọ́n kọ́ wa, àti so he's taking a bit of both, but particularly kí a wà rich in that culture, because tá a bá sọ pé bá ṣe ń gbé ayé ní 18th century kọ́ là ń gbé ayé ń sìn. Ọ̀làjú ti dé, a lot of things ti dé. So I think where we missed it was the fact that we were unable to synergize between culture táwọn bàbá wa àwọn oral traditions tó fún wa yẹn àti Western education. So what they did, or what we did, was a kò abandon ìgbà tí ọ̀làjú yẹn dé, a kò abandon ni oral traditions àti àwọn history wa yẹn. We just abandon it, pé ó ti di nǹkan mi. So yes, in a way, we understand where you're coming from, sir, in terms of saying wípé yeah, when Western education came, abandon àwọn kìíní wọ̀nyẹn. But a responsible generation, a responsible set of people, we should not do that. People have given examples of the Chinese the culture and to a reasonable degree and a lot of Asian cultures were they were able to take a bit of the Western education and metamorphosize it to their own personal gain. And that was what we failed to. And what Chief Aula was saying, you know what? We are not But saying what they pay is only the religion that we took. we took the religion, but at the same time, we took a lot. Your consular and there's a lot of things that pay. A lot of things from our, but I mean, there's been, if we go through our history, there's a lot of people that have excelled in Western education. pẹ̀lú ẹ̀ nìyẹn because ẹ̀yin ń sọ̀rọ̀ from the angle ẹni tí ó ń ka ìtàn ṣùgbọ́n ẹ gbéra yín lọ sínú generation yẹn kẹ́ ẹ wo bí nǹkan ṣe rí lè rí in that time. Now Awolowo was a picture of a man tó rí culture pé culture wa ìpìlẹ̀ wa tibitire òun ni concept wa ó fẹ́ build civilization wa lé orí nǹkan táwọn ancestors wa gbélẹ̀ political system yẹn ó fẹ́ build ẹ̀ lé lórí in a modern way. Àbí? Ben. Now we have a percentage of people tó dúró gẹ́gẹ́ bí mùsùlùmí tó nírọ́ àwa ò rí bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ ṣe ẹlẹ́bọ ni. We have a certain number of people too tó dúró tó ní irọ́ o ẹni olóògbóni ni abọ̀rìṣà ni gẹ́gẹ́ bí onígbàgbọ́ don't be of equal yoke with an unbeliever ẹ má bàa ṣe wọ́n dẹ̀ dúró. Now ṣé ẹ wá rántí slogan nìkan tán máa ń sọ ń gbà kan lẹ́yìn ẹ̀ tẹ́ bá ń follow terrain yẹn dáadáa lẹ́yìn wẹ́ẹ̀tì ẹ̀ slogan kan came out tán máa ń ní ẹni ire kan yìí ṣe òṣèlú ọni tán bá bínú ire tó tán bí nílé ire kankan kò gbọ́dọ̀ ṣòṣèlú àwọn oníṣòṣèlú àwọn ológun àwọn ológbóni táìmù yẹn ni ẹ máa rí wípé gbogbo àwọn ìjẹ̀bú aziz nílẹ̀ Yorùbá wọ́n bẹ̀rẹ̀ sí ń pick up. Now what am I trying to say in essence lélẹ́yìí àwọn tó yẹ kó gba bátọ̀nù lọ́wọ́ Awólọ́wọ̀ wọ́n ti lọ sí mọ́ṣáláṣí wọ́n sì ti lọ sí ṣọ́ọ̀ṣì.
sí mọ́ṣáláṣí wọ́n ti lọ sí ṣọ́ọ̀ṣì. Now church indoctrinate wọn in the structure of Jésù ní Olúwa àtolùgbàlà yín. Political system ní ideology yẹn ló ń gbé bọ̀ as a Christian, ló gbé wọnú òṣèlú. Tí n bá ṣẹ̀ Jésù máa dáríjì mí. Mùsùlùmí náà ideology yẹn ló gbé wọnú òṣèlú tó lọ ṣe. Tí n bá ti ṣẹ̀ anything tí n bá ṣe bribery and corruption o, lẹ́yìn oṣù Ramadan tí n bá ti gbààwẹ̀ gbogbo nǹkan tí mo ṣe láàrin ọdún kan yẹn ó ti lọ. Ṣùgbọ́n one day were with Awólọ́wọ̀, gbogbo àwọn tó wà nínú Awólọ́wọ̀ ìmùlẹ̀ náà fi bára wọn ṣe. Ìmùlẹ̀ náà fi bá wọn ṣe, but àwọn tó gba baton lẹ́yìn ẹ̀ they were coming from the angle of church and mosque. Narration yẹn ni gbogbo wọn dẹ̀ ti ń lò la fi ń push on. Òun ló bí wa, ló bí gbogbo nǹkan tó bí lónìí tí gbogbo wa ń rí. So not until we go back to the basic, kò sí ọgbọ́n tá a lè dá sí. Ẹ jẹ́ kí n fún yín ní example kan. Ẹ lè rí ọmọ China kankan kó nawọ́ àbùkù sí Buddha. He might be a Christian, he might be an atheist, ó lè jẹ́ Confucianist, but ẹ lè rí kí wọ́n máa sọ̀rọ̀ nípa ancestor ẹ̀ kó sọ̀rọ̀ against ẹ̀. Ó máa ní wọ́n ṣe dáadáa ni. Bí King Leopold bó ṣe ṣe tó ní Belgium, wọ́n gbé ère ẹ̀ gbàgàdà síbẹ̀ ni. Pẹ̀lú bó ṣe pa àwọn èèyàn tó ní Congo, tó ṣe gbogbo ẹ̀ tó ní Congo pọ̀ fún ìran ẹ̀ ní. Ẹ lè rí wọn kán sọ̀rọ̀ àbùkù against ẹ̀. Bí Hitler ṣe ṣe tó ní Germany, bó ṣe ṣe tó káàkiri gbogbo àgbáyé, ẹ lè rí a typical German man kó sọ̀rọ̀ against Hitler o. Ìbọn sọ máa sọ fún yín wípé